Ajoke Onisuku. Ẹ wò ó, sinimá kan tó tún lágbára tó ń tà lọ́wọ́ òun ni sinimá yìí o. Fún ẹ̀yin tí ẹ ti wá ń béèrè wípé ṣé ó ní apá kejì tàbí kò ní apá kejì. Nínú fídíò yìí náà ni ẹ ti mọ̀, ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, ẹ bá mi tẹ subscribe button tó wà lábẹ́ fídíò yìí láti lè máa gba ìròyìn lórí àwọn sinimá tí ó bá ń lọ lọ́wọ́ lóòrèkóòrè. Àwọn òṣèré tó kópa nínú sinimá yìí ni Odun Adekola, Lekan Olatunji, Bose Aregbesola, Biola Adekunle, Kemi Korede àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dá lórí ọmọkùnrin tí kò rí ọmọ bí ṣùgbọ́n tó pinnu láti fẹ́ ìyàwó kejì, tí èyí sì padà ṣe okùnfà bí ó ṣe mọ̀ wípé ìyá òun àti ìyàwó tí ó fẹ́ lákọ̀ọ́kọ́ òun ló ṣokùnfà àìrọ́mọbí rẹ̀. Níbẹ̀ náà ni sinimá yìí parí sí o. Nítorí náà mo láyọ̀ láti sọ fún yín wípé sinimá yìí ò ní apá kejì, ẹyọ kan ṣoṣo náà ni. Ṣé ẹ mọ̀ wípé ọmọbìnrin tí ó ràn án lọ́wọ́ yìí òun náà ni ó padà lóyún fún ní ìgbẹ̀yìn. Ẹ tẹ subscribe button láti lè máa bá mi kálọ lórí channel yìí. Èmi ni tiyín tòótọ́. Ìpàdé tún di nínú fọ́nrán mi tí màá tún mọ̀ mú eré aládùn mi wá fún yín. Ó dìgbà.